wa àbá ọ dúpẹ́. Omowonuola Oyeyode o Oyesosin kejì àádọ́ta lórí àpèrè kìí ṣe kéré mi àbá ọ dúpẹ́ o. Ogiyan Ejigbo kábíyèsí o. Ìgbà rẹ̀ ń tù wá lára. Ọba Omowonuola. Àsìkò rẹ̀ ń tù wá lára. Kábíyèsí o. Ogiyan Ejigbo ìgbà rẹ̀ ń tù wá lára. Bàbá dáadáa. Ọba wa ní àwa foríbalẹ̀ fàtàndá o. Ọba wa ní Oyesosin kejì. ọba wa ní àwa foríbalẹ̀ fàtàndá o. Ọba wa ní àtàndá o. Ọba Omowonuola Oyeyode Oyesosin ẹlẹ́ẹ̀kejì JP ẹ̀mẹ́fà kábíyèsí dákun mọ̀mọ́ bínú pé mo gbọ́ ọ lóye mo pè ọ lórúkọ. Orúkọ lápò ọba ládéládé o. Orúkọ lápè lóye lóye nílùú bàbá tó bí ọlọ́mọ mo ṣètò mo lẹ́mi ò kéré ọba. Kàkà kó bá pa mí aládùúgbò ọba ọmọ gbà mí lání. Àní jẹ́jẹ́ mo wà nínú ilé màmá mi. Lágbo mi bá dúró mo yí àlàdé ọmọ wọn nílé Oyeyegbo. Aláṣẹ àtolùdarí mọ́yé àlàdé foundation ló pè mí sórí aago. Ọlọ́ni ló fọwọ́ pa àádọ́ta ọdún lórí àpèrè àwọn bàbá tó bí lọ́mọ. Ọba Omowonuola òkú oríire. Mo bá ọ yọ̀ mo bá ọ dúpẹ́ o. Àtàndá o ògbó láíláí lògbó ẹ̀dán. Ọgbọ́n àgbóràbò lògbó alábàáhùn. Ìwọ máa ń bẹ ní ń mọ̀ rí ọ̀wọ̀ bí ìran lágbára Olódùmarè ọba. Ó ti ṣàdọ́ta ọdún lórí àpèrè àwọn bàbá rẹ̀. Ẹ̀mí rí oògùn ọkàn rí abalẹ̀. Àṣẹ ọpẹ́ lẹ́nu kẹrin kẹsẹ̀. Ìrùkẹ̀rẹ̀ àdó òkìní. Ẹ̀sìn ọba ajẹ́ kọ́pẹ́ o. Aláyélúwà ọmọ Omowonuola lọ́wọ́ dìbí àwọn bàbá rẹ̀. Oyesosin ẹlẹ́ẹ̀kejì. Ọmọ kíjọ́lé. Ìwọ́n rí ọmọ làrọ́rọ́. Ọmọ lọ́bọ̀lọ́bọ̀ pọ̀. Ará Ejigbo kòòrò ọmọ pẹ̀ lábàjẹ́. Ọmọ àpèjọyè ni wọ́n pè rí àwọn bàbá rẹ̀. Ọmọ ewu kéré mọ́ làǹjà létí ọ̀yà. Abọ̀ sáwọn fọ́wọ́n òdì. Ewu wírí mo yà kí o mo róúnjẹ wẹ́rẹ́ mo yà sáwọ́ gbé lọ. Ọmọ olómi mẹ́ta láyà kí. Àtàndá mọ̀ gbóhùn ẹnu mi bí ti yapa lọ. Ará mẹ́lúmẹ́lú, ará olùwùsá, ará odò tí jòlù fọ́n létí ayé gbogbo sàgbàdé wírí ọmọ àtàn kú lọ́lé Ejigbo. Mo ní mẹ̀mẹ́ lọ́dọ̀ àwọn Ejigbo. Olúkúù sálòmí àdìbò mú fárá oko. Ọba Omowonuola o, ewu ló bí olóòótọ́. Bọ́lá ò gbọ́dọ̀ mẹ́mọ́ pẹ́. Òṣògìyàn ń lọ́wọ́ ó dàgbà. Bọ́lá ò mọ gbọ́dọ̀ mọ̀ gbúrọ̀. Ìgbà tó ò mẹ́mọ́ pẹ́. Àní tó mọ̀ gbúrọ̀. Kí ni gbẹ́gbọ́dé ọmọrin nílẹ̀ sí ọmọ ewúdélé ewúdáàkì. Ewu wírí ọmọ dílẹ̀ gbígbúra. Ilé ọmọ adájọ́ jiyàn. Ọmọ adájọ́ náà rẹ̀ o. Ọmọ kan kú lọ́nà Ejigbo ni wọ́n pè rí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó ti ṣàdọ́ta lórí àpèrè àwọn bàbá rẹ̀. Àtàndá tó jọba tí gbogbo olùtòrò mímímí. Èkú ń ké bí èkú, ẹyẹ ń ké bí ẹyẹ. Ìgbà rẹ̀ tí wá dùn yọ Ọlọ́run oníjó tán mọ́ ọ lójú. Mo yàlàdé ọmọdé Oyeyegbo. Aláṣẹ àtolùdarí mọ́yé foundation lónìí mọ́ kórí adé dáadáa. Àdùkẹ́ jàǹtà lèmi jẹ́ ọmọ wọn